Happy, happy new month. Happy, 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 happy new month. Hey, happy, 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 happy new month. Welcome, happy new month. Welcome to the last month of the year 2021. This is my month. Mo kí yín o, ẹ ǹlẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o, ẹ kú ọ̀sán o, ẹ kú bójú ọjọ́ ṣe rí níbi tẹ́ ti ń gbọ́ mi o. Happy new month once again. Oṣù ọpẹ́ la wà yìí o. A dẹ̀ máa dúpẹ́ kalẹ̀ délẹ̀ ni. Ẹ̀mí wa ṣe kí ni àyíká. Happy new month once again. Welcome to our month. Abẹ́rẹ́ àdìmọ́lẹ̀ lẹ́ni lánìkẹ́ àdìlẹ́ni. Bàtẹ́t ti sẹ́ndì aṣọ báyìí ti sẹ́ndì irun báyìí so bí àwọn aṣọ wà nìyẹn títẹ́ máa fi sẹ́ndì irun báyìí àtàṣọ báyìí bẹ́ẹ̀ ni pyjamas la máa kó sí a dẹ̀ máa dirun ṣódà ká máa dirun báyìí káàkiri ká máa gbúrí kiri báyìí. Welcome to our month, to my month, SMC month. December 16 is the code. Let the gift start rolling in. Ẹ jẹ́ kí gift yẹn kó máa wọlé. I'm gonna drop account number down below so you can send your gifts. All gift is welcome. Tó bá dẹ̀ jẹ́ pátá àti bra lẹ fi ránṣẹ́ ni kò sí ìta gbà nú ẹ̀ sórí ẹ̀yin báyìí ó ṣe àwọ̀ pátá àti bra tuntun. Ṣé àmọ́ kan tí èèyàn bá fẹ́ ṣe birthday ní ayé ìgbà yẹn àwọn our parents will buy even new pátá, new bra, new everything will be new. Bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Welcome to another month once again. Welcome, happy new month to every single one of you out there. This is going to be, I don't want to bore you with too much details. Let's go straight to points. Pastor Bankole, a lot of people have been sharing opportunity gbaleni over this Pastor Felix Bankole, ìyẹn tó pera ní Ọ̀rànmíyàn. They said he is a scammer. He scammed this one. He scammed that one. A lot of evidences, were sent to me and voice notes and a lot of things. To me, I'm like, so, ẹni ó fẹ́ bá yín ṣe visa. Wọ́n ló fẹ́ bá wọn ṣe visa. Ó gbowó lọ́wọ́ ilé. Àtàwọn tó ní passport gan gbowó lọ́wọ́ wọn. Ó ra tíkẹ́ẹ̀tì. Ó ní kán wá lọ London. Kán wá lọ America. Ẹ máa gbọ́ dem play kẹ́ máa gbọ́ díẹ̀ nú ẹ̀. Torí ó tiẹ̀ piss me off ni pé ẹ jọ̀ọ́. So you people actually you are believing all this rather that Pastor Felix Bankole is coming out to say. Honestly, with all due respect, again, with all due respect, if you believe 90% of what Pastor Bankole came out to be talking, if you believe 90% of all those things that he said, I swear, orí ìkúnlẹ̀ ni mo wà tí mo ti sọ̀rọ̀ yìí. You need to have your brain checked. Honestly. Just go and surrender. Go and admit yourself to the doctor that they should check your brain. Tó o bá gbàgbọ́ gbogbo nǹkan tí Pastor Felix ń sọ. If you believe 90% of what this man is saying, that all this video that is coming out to be saying, if you believe 90% of what he's saying, with all due respect, you need to have your brain checked. Honestly, you need to have your brain checked. Felix, ọ̀rọ̀ wọn ni mo fẹ́ sọ. Ẹ kú ọ̀rọ̀. Wípé ẹjọ́ gẹ́gẹ́ bí voicemail tí mo fi ránṣẹ́ sí wọn, ẹni kí wọ́n reply mi, kí wọ́n sì sọ sórí ìkànnì. Mo need the reply, kí wọ́n send the reply sí mi. Ṣé ẹ̀yin ò ní ṣe bẹ́ẹ̀ lọ́pẹ́ ti send message ẹ̀yin ò lè pè ní. Ẹ̀yin ayé ẹ bẹ̀rẹ̀. Ẹni tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí tó kàn ń ṣẹ̀fẹ̀ gbogbo yín ṣẹ̀ṣẹ̀ wá bọ́ta kó gbá yín olùgbájú ẹ̀ ó gbé gbájú fún yóò gba 10 million ó ṣe gbá ó ṣàgbọ̀n pàlàpàlà ìlú àpàlà. Tí mo sọ allegation tí mo fi kàn wọ́n tí ò bá rí bẹ́ẹ̀ allegation tí mo fi kàn wọ́n tí ò bá rí bẹ́ẹ̀ pé wọ́n gba owó lọ́wọ́ àwọn ọmọ wa lórí ìkànnì wọ́n láwọn ò bá wọn ṣe visa. Òun jẹ́ embassy. Èyí tí ó lọ sí London, èyí tí ó lọ sí Germany, èyí tí ó lọ sí gbá tí ó lọ sáwo. Ṣé ń gbọ́? Wọ́n máa bá wọn ṣe visa ìfúnge èyí tí ò ní passport pẹ̀lú passport àti visa náà gba gbogbo owó rẹ̀ lọ́wọ́ wọn. Ṣé ń gbọ́? O ò ní passport o fẹ́ lọ sí abroad
ṣé ẹjọ́ ṣé Pastor Felix tó pẹ̀rẹ̀ lọ́rùn mi yan ẹjọ́ ṣóun wá jẹ́ gẹ́gẹ́ bí òun jẹ́ gẹ́gẹ́ bí embassy UK embassy àbí American embassy àbí embassy wo lòun ti ń ṣiṣẹ́ àbí ṣé àwọn pọ̀nrín pọ́n gbá ẹ̀ ni wọ́n ń lu visa ni wọ́n ń tẹ visa fáwọn èèyàn lè ṣe bìlípò fẹ́ lọ gba visa fún yín àbí àwọn èèyàn máa gbọ́ nǹkan tó tẹ̀ ń sọ lẹ́nu ni. abẹ́ máa rí nǹkan báyìí nítorí pé ó ti ń sọ̀rọ̀ Yorùbá nation ó ti di pé kó máa ẹjọ́ báwo lè ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ visa báwo ni tòun ṣe jẹ́ débi pé òun lè fẹ́ lọ kówó visa fún kó má bá yín gba visa báwo ni tòun ṣe jẹ́ ṣóun ló polówó visa fún yín ni kí ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ dédìí pé kó wá lọ gba visa fún yín òun rí visa gbà ni òun jókòó sí Nàìjíríà òun rí visa gbà ni kò gbé gbogbo àwọn abájọ tó náà ń ra mọ́tò àṣẹ owó gbogbo ẹ̀yin múgùn fi tẹ̀ wá visa wèrè kan kiri àṣẹyìn mọ̀nà embassy èèyàn pẹ̀rẹ̀ ẹ̀ ní pásítọ̀ Ọ̀rànmíyàn ẹ ló ń kówó visa fún ẹjọ́ ṣé iṣẹ́ yẹn ẹ má bínú ṣé iṣẹ́ yẹn ṣó jọra wọn kí ló kan ọ̀rọ̀ Yorùbá nation pẹ̀lú ọ̀rọ̀ visa so ẹ̀yin believe gbogbo wa rough tó ń wa rough lẹ́nu so you people actually believe honestly me I'm thinking it's just ó ń ṣẹ̀fẹ̀ ní o ṣé mọ̀ pé mo sọ lánàá pé ó ní àníyàn dáadáa ṣùgbọ́n àsọdùn ó ń ṣẹ̀fẹ̀ ní o tẹ́yìn ló ń take it serious if you believe 90% of what this pastor is saying honestly you need to go and have your brain checked wàláì honestly mi ò ṣeré o ẹ nídìí láti lọ wá kán lọ fúnra ara yín ẹ gbéra yín lọ sí ọ̀dọ̀ ẹ lọ admit ara yín pé nǹkan kan ń ṣe ọpọlọ yín kán bá yín ṣẹ̀kì ẹ o torí pé kò oríkùnlẹ̀ mo ti ń sọ ẹ má bínú o with all due respect you need to have your brain checked if you actually believe all the waroff that this Mr. Man is waroffing you need to have your brain checked. kí wọ́n sẹ́ndì voice mail kí wọ́n fi tákù mi kí wọ́n fi challenge mi tàbí kí wọ́n gbé mi lọ fún deformation of a character tí ìbá ní jáde sí wọn. ẹ má wọ́ọ̀rì lórí Pastor Bankole Felix yẹn o ẹ má wọ́ọ̀rì lórí ẹ o èmi rẹ̀ ṣẹ̀ jọ tẹ̀sẹ̀ bodò ni gbogbo àwọn ọmọ yẹn tẹ gbá lójú gbogbo owó onírú owó oníyọ̀ tẹ gbá lójú. wọ́n ti ní tòótọ́ Pastor Felix Bankole gbá gbogbo wọn o a lot of evidences have been sent to me a lot of things not to send sí mi kódà àwọn rí ọ̀yọ́ mẹ́ta tó pè mí lẹ́nìí ó gba kinní kan lọ́wọ́ òun kinní kan in fact mo tiẹ̀ bú kan ni pé how do you people mo kàn wonder pé kí ni conversation yẹn kí lẹ sọ débẹ̀ ó ní òun mọ sẹ́nítọ̀ kan sẹ́nítọ̀ yẹn ló introduce agent yẹn sí Pastor Bankole ní òun mọ sẹ́nítọ̀ kí lórúkọ sẹ́nítọ̀ tó ní òun mọ̀ báwọn náà ṣe máa ń kó yín sínú gúrùpù kan tẹ́ tí gbogbo yín kọ̀ lọ́ máa wá tí wọ́n kàn máa bá yín máa gbá orí yín are people that gullible to actually be believing stuff like this? Honestly, you know, I sat down today and I was thinking to myself, are people that gullible? Wọ́n kọ yín sínú gúrùpù kan lórí ọ̀rọ̀ Yorùbá nation ẹ̀dẹ́bẹ̀ ló ń sọ̀rọ̀ visa ó ní pásítọ̀ lòun pásítọ̀ ti bo Ọlọ́run ló pè ọṣọ́ lòun pé gbogbo wa ni kámi ni mo kàn wọ́ndà ni ẹ̀rọ lè máa join ní gúrùpù wèrè kan kiri kí lè ń bá kiri tẹ́ ń join ní gúrùpù kan kiri kí ló kan Yorùbá nation pẹ̀lú kẹ́kẹ́ lè máa create group what group are you joining up and down I mean WhatsApp group why does Yorùbá nation need a WhatsApp group for you to join for what purpose to what end ibẹ̀ náà tí mo máa gbá yín a fẹ́ lọ ra ata ìbọn o bá dáwọ́ a fẹ́ lọ ra kí I mean I'm just thinking in my head that okay kí ni conversation yẹn kí ló wá okay ní ìsìn tí Pastor Felix wá jáde tó wá ṣẹ̀fẹ̀ tiẹ̀ rí fídíò tó ṣe yẹn o tóun náà wá rọ́ọ̀fù lẹ́nu o èmi kàn rí pé ó wá ṣẹ̀fẹ̀ ni òun náà fẹ́ kí ayé mọ òun ni sóye èyí ṣe mọ̀ pé àwọn agitators ni oníkálukú kàn fẹ́ gẹ̀ ni òun náà wá ṣe tiẹ̀ síta ni ìsìn gbogbo yín wá rántí pé ó gbá yín ìsìn gbogbo yín ṣe láti jọjọ́ tó ti ń gbà yín ẹ̀gbẹ́ kéèsì ẹ̀bọ́ta o ìsìn tóun wá jáde ní ìsìn yìí ṣe mọ̀ pé gbogbo yín ó ti kó yín sí wàṣàgò ó ti gbà yín tán ó ní ìdàwọn new fresh maga òun lòun náà ṣe bọ́ta òun náà polówó ọjà ẹ̀ ni ṣé ní gbogbo nǹkan tó sọ yìí ó polówó ọjà ni kò sí èyí tó lè ìfà wọn tẹ̀ǹtì ẹ̀ kò sí èyí tó lè ṣe nú ẹ̀ kò yé yín wọ́n ṣe bó pe nọ́mbà ẹ̀ ní tẹ̀lé mi pe nọ́mbà ẹ̀ pé ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ lóògùn ni ó yẹ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ disappear sẹ́gbẹ̀ẹ́ mi káàmọ́ bó ṣe ń ṣẹlẹ̀ for where èèyàn kò bọ́ta tó ṣẹ̀fẹ̀ ẹ̀ dẹ̀ believe ẹ̀ tẹ́ ẹ bá believe gbogbo ẹ̀fẹ̀ tó ṣe yẹn in fact ẹ ní láti lọ àní ọpọlọ yín sẹ̀
wọ́n ní ìdàtí lọ́ba yín ṣẹ́ẹ̀kì ọpọlọ yín mo sọ́ọ̀rì láti sọ. nítorí wípé ẹ sì ń ṣe Yorùbá nation làwọn ọmọ yẹn fi tẹ̀lé yín Pastor Bankole Felix torí pé ẹ ń ṣe Yorùbá nation làwọn ọmọ yẹn fi bìlífù yín náà fi. ẹ kí ló kan Yorùbá ok àwọn ọmọ ń fọ́lù àwọn èèyàn ń fọ́lù ẹ̀ nítorí ó ń sọ̀rọ̀ Yorùbá nation now I'm not wondering in my head that so kí wá ní conversation visa or no visa ṣe wá débi pé wá ń gbà yín ló ń gba 5 million ló ń gba 10 million lónà òun máa ṣe visa ní passport òun ò máa ṣe visa fún yín pẹ̀lú passport with no passport ẹ fẹ́ lọ sí America ẹ fẹ́ lọ sí London ẹ dẹ̀ ń pariwo Yorùbá nation so ẹ ti bìlí pé ẹ lè rí Yorùbá nation yẹn gan gbà òun lè ṣe ń kówó fún kókó bá yín ṣe visa kẹ́ máa lọ sí ìlú òyìnbó òun fúnra rẹ̀ gan òun gan ọmọ ọ̀nà ìlú òyìnbó òun ní connection senator tó lè ṣe visa lòun gan opportunity yẹn kóun náà wà nílùú òyìnbó òun ò lè gbá àwọn fómìlì kí àtàwọn ẹbí àtàwọn ọ̀rẹ́ àtàwọn ará ẹ̀ òun náà lè já lọ sọ́hùn ó dẹ̀ ń pariwo Yorùbá nation ó dẹ̀ ní kẹ́ ẹ tún máa mú owó visa wá kóun ṣe visa fún yín kẹ́ ẹ kúrò kẹ́ máa lọ nítorí pé ó ti mọ̀ pé ẹ lè rí Yorùbá nation gbà ó ló ṣe ṣe yẹn ó lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ ṣe kí ni ó dẹ̀ ní kẹ́ ẹ là kẹ́ ẹ fomi lẹ́dẹ̀ gbomi lò bẹ́ẹ̀. ṣáwọn èèyàn gullible to that extent ni people are gullible o o. ẹlẹ́yìn gangan pé mẹ̀sáyà àwọn ti dé. mẹ̀sáyà bo. ẹ wá bẹ̀rẹ̀ sí gbá wọn tó bá jẹ́ wípé kò rí bẹ́ẹ̀ mo ní rìsíìtì lọ́wọ́ gbogbo ẹ̀ láti rí. ẹ sọ fún mi ẹ ní kí Pastor Bankole kó ṣe fídíò. kò lè deny òun gan ti sọ wípé tòótọ́ òun gbá wọn ó ti jẹ́wọ́ pé òun gbá wọn wípé kó má bínú pé òun máa mọ bóun máa ṣe ọ́sùn bá dáwó yẹn padà ó tún máa wá orí ẹlòmíì tún gbá ni o òun gan kò deny pé òun ò gbá wọn ó náà òun gbá wọn pé ẹ̀yin lẹ gọ̀ọ́ ó náà ẹ̀yin lẹ gọ̀ọ́. kó ṣe fídíò kó ṣe voice mail kó sẹ́ndì ẹ̀ sórí ìkànnì kí n gbọ́. ìkànnì ẹ ti jókòó sínú ìkànnì tó ti ń gbà yín kọ́ni kẹ́ máa kówó físà wá ẹ jókòó sínú ìkànnì o mi ò mọ ìkànnì tẹ́ ẹ̀ ń wá káàkiri tí ẹjọ́ ìnìkan nítorí Yorùbá nation nínú ìkànnì náà ti ń polówó físà fún yín kẹ́ tún máa kúrò kẹ́ máa lọ wọ́n dẹ̀ ń polówó Yorùbá nation wọ́n dẹ̀ tún polówó físà fún yín. ẹni kó ṣe fídíò kó sẹ́ndì ẹ̀ sórí ìkànnì kí n gbọ́ mo ní gbogbo àwọn síkírìtì yẹn ní ọwọ́. àní bàbá kò ń ṣe síkírìtì gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ tàwa gan ó ti jẹ́wọ́ àná ti jẹ́wọ́ Gaima ni ó ti jẹ́wọ́ bó ṣe ń lọ. mo ní lọ́wọ́ gbogbo àwọn ọmọ yẹn màá sì sọ pé kí gbogbo wọn jáde. torí bàbá wa Sunday Igboho ni mi ìfẹ́ dá wa mi ìfẹ́. ẹ jọ kò sí nǹkan tó kan Sunday Igboho pẹ̀lú visa tẹ lọ sanwó visa nínú ìkànnì kan o. There is nothing that concerns Sunday Igboho with that one. Whatever gimmick àbí ọ̀rọ̀ tútù tí Pastor Bankole tó bá sọ fún yín tẹ́ fi gọ̀ somebody is telling you about Yorùbá nation and then and at the same time you are discussing visa and paying him for visa to live. I'm not getting that. I'm not comprehending that scenario at all. I'm not understanding that scenario. ni mo ṣe kí àwọn ọmọ yẹn nílọ torí pé wọ́n ń gbọ́rọ̀ sí mi lẹ́nu ni mo ṣe. láti jọjọ́ tó ti gbowó lọ́wọ́ yín ẹ ṣe bọ́ta kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ ṣe dákẹ́ ó wá jẹ́ pé ìsìn tóun náà jáde tóun náà polówó ọjà ilẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá rántí pé ó gbá yín. okay wọ́n ní pé nítorí pé you know in that Pastor Bankole video he was talking he bought Hilux, he bought 5 Hilux, he bought all these cars. In fact wọ́n ní pastor kan ní Abuja òun ló kówó gbogbo àwọn mọ́tò yẹn lẹ̀ lórí àwọn mọ́tò yẹn ṣáájú ti gbọ́ yẹn àwọn owó tẹ́ ẹ dá fáwọn agitators wọn ra àwọn pastor kan wọ́n ní pastor kan ló kówó mọ́tò lẹ́tàn ra gbogbo àwọn mọ́tò tí Pastor Bankole tó ń claim ownership ẹ̀ nínú wọ́n ní kẹ́lẹ́ wo àwọn òwe mọ́tò yẹn kò ń ṣe orúkọ Bankole òun kọ́ ló ra mọ́tò but bóyá ìkápá Professor Banji Akintoye àti ẹni tó ra mọ́tò yẹn but bóun náà ṣe ń lẹ́nu òun lọ́mọ ogun 5 million òun ní kinní kan òun nígbà òun nàgbọ̀n òun kọ́ ló ra mọ́tò o but àwọn ọ̀rọ̀ nǹkan tó náà òun rà yẹn òun bó ṣe ń fẹ̀gbẹ̀ yẹn tó ṣe ń fọ́ǹbù yẹn tó ṣe ń bẹ́ yẹn òun làwọn tó gbá lówó visa ṣe bọ́ta pé ó lè ní o ṣùgbọ́n nǹkan tèmi máa ṣe sọ ni wípé ó yẹ kẹ́yìn gan jẹgba ó yẹ kẹ́ jẹgba kí ló gbé yín dénú kan ni ìgbà tẹ́ ẹ̀ ń tẹ̀lé yàn torí Yorùbá nation tẹ́ ẹ débẹ̀ tán tẹ́ lọ́n sọ̀rọ̀ visa báwo lọ̀rọ̀ méjèèjì yẹn ṣe jọra wọn.
mo dẹ̀ fún wọn ní omi sùúrù mu ṣùgbọ́n tí wọ́n bá wá jáde tó bá fira rẹ̀ ṣe pásítọ̀ èké tó bá jẹ́ pásítọ̀ èké tó fira rẹ̀ ṣe pásítọ̀. bàbá òun gbà tóun gan jáde òun gan ò ní pásítọ̀ irú pásítọ̀ wo a ní gbogbo wa ni man and woman of God. If you are still believing all this religion, this thing, I mean, this is the 21st century. Like, are people still that gullible to this extent? Nítorí Ọlọ́run ṣé òun ọmọ àhá ni ṣé ẹ̀ tí ì jí náà ni. Pásítọ̀ ti bó ń bẹ̀. Báwo ni pásítọ̀ ṣe máa wọ́n ní pé òun fẹ́ máa bọ́ǹbù àwọn ènìyàn ara àwọn Yorùbá ẹgbẹ́ ẹ̀? Báwo ni pásítọ̀ ṣe ní òun fẹ́ lọ máa bí àwọn èèyàn lórí irú pásítọ̀ wo nìyẹn? Pásítọ̀ ti bó ń bẹ̀. Parish wo ló ń lọ? Pastor, which pastor? You people just, if they don't put pastor in front of me like a prefix àbí suffix dẹ̀ ni. Tó bá ti wà níwájú orúkọ èèyàn báyìí gbogbo yín kò máa di dìdìrín kalẹ̀ ni. Èmi gan ní mo ti di prophetess o, wòlíì Arẹwà ni mí ní ìsìn yìí o. I am now a pastor o. Àbí prophetess dẹ̀rẹ̀ máa fi sórí, àbí evangelist dẹ̀rẹ̀ máa pè mí. Evangelist Arẹwà ló ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Bóyá nítorí ìyẹn bóyá ẹ̀yin náà ẹ máa kó mi jẹ ẹ máa di dìdìrín fún mi torí èmi ò understand pé tó máa ti rí pastor wájú orúkọ báyìí ẹ dẹ̀ ti ṣe kí ni ẹ ti tọ̀ sára nìyẹn ẹ ti dẹ̀ fọ́ tẹ̀tẹ̀. Kèsè bí pastor máa ràn yàn lọ́wọ́ ni. I also am a pastor, Pastor Elijah. You are not a pastor, ẹ jẹ́ kẹ́ ẹ lọ jókòó síbì kan. Èmi mò ń ràn yàn nínú ogún ojú mi ni èmi ti ń fún àwọn aláìní. Èmi gan pastor fúnra. Ìwọ náà ó yẹ kó máa fún àwọn aláìní nínú ogún ojú rẹ ni kì í ṣe pé kó máa gbà lọ́wọ́ agbára. Ẹ̀yin mọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ ló ń kówó fún. Ẹ̀yin mọ̀ pé ó yẹ kí pastor máa ṣe fún yín ni so wá ìtùgbà tó wá ní kẹ́ ẹ kówó wá kí ló tẹ́ ẹ kówó fún kò yẹ kẹ́ ẹ dá padà pé ṣe bí pastor lè pera yín. Ó yẹ kẹ́yìn máa mówó náà àpò yín máa fi máa ràn wá lọ́wọ́ ni now. It's as simple as that. Ìbálẹ̀ jòǹtolo kọ́ wá jókòó síbì kan kọ́ máa ṣe fídíò kọ́ wá máa gbowó lọ́wọ́ ẹni tí ò ní. Bàbá wa Sunday Igboho nìyẹn àìmọye mọ́tò rẹ̀ ló tà ló pín fún àwọn ọmọ tí ń sun gádà tí ń sun tí. Irọ́ lẹ̀ ń pa kò ta mọ́tò ẹ̀ kankan atótilétà ní Sunday Igboho bọ́bá ní Sunday Igboho ṣe máa ta mọ́tò kí ni ìmánì tó ń sọ̀rọ̀ yìí sọ jáde lẹ́nu báyìí. Please remove Sunday Igboho's name from Pastor Felix wọn jọra wọn ò mọ́ra wọn rí. Forget it, stop it. Whatever fraud that Pastor Bankole is doing, it has nothing to do with Sunday Igboho. His name should not even come up in this scenario. What concerns him? Ṣé Sunday Igboho ṣé ẹ lọ fi lọ Sunday Igboho pé Pastor Bankole kan ní ẹ máa ń wo visa wa ni? Àbí ṣé Sunday Igboho ṣó polówó visa fún yín ni? Àbí ẹ lọ fi tó lótú kan tó máa kó kí lọ́kàn Sunday Igboho pẹ̀lú gbogbo ẹ̀? Ó ta mọ́tò. Ẹ̀yin ló ta mọ́tò yẹn fún. Àìmọye ilẹ̀ rẹ̀ tó tà tó fi pín fún àwọn aláìní opó gbogbo wọn ló fún ní nǹkan láti jẹ́ pé wọn ó jẹ láti lè kúrò nínú wàhálà. Irọ́ nìyẹn àsọdùn ilẹ̀ yìí sọ. Ìwọ wá ń lo orúkọ Sunday Igboho. Kò lórúkọ wọ́n fi ń gbá àwọn èèyàn. Kò lórúkọ sọ Pastor Bankole ò ever in fact nínú fídíò ẹ̀ tó ṣe jáde mi ò ibi tó ti mention orúkọ Sunday Igboho mi ò rò pé méjì. Banji Akintoye òun ló ọmọlẹ́yìn Banji Akintoye ní tààràtààrà. Kò mention Sunday Igboho. In fact àwọn kílíkì Sunday tó jẹ́ agitators tó jẹ́ àwọn ti Sunday Igboho gan more reason tó ṣe ń takò ẹ̀ nìyẹn pé ó fẹ́ máa try láti máa downgrade Sunday Igboho because he was praising Banji Akintoye. He wasn't praising Sunday Igboho. They said he was trying to replace or take the place of Sunday Igboho. He was trying to make himself the hero. So he's not doing his fraud or his sweet mouth to cajole you into visceral racketeering with Sunday Igboho's name. He did nothing like that. Má parọ́ mọ́. Don't bring Sunday Igboho's name into whatever issue whatever whatever business that you are transacting with Pastor Pastor Felix Bankole. Go and report here fún Baba Banji Akintoye. Orílẹ̀-èdè Yorùbá yìí ọ̀wọ́n fi ń gbá àwọn èèyàn. Ẹ ń polówó Yorùbá nation ó tún polówó visa fún mi. Ó rí pé ẹnu ẹ ṣe pẹ́sẹpẹ́sẹ. Tòótọ́ ẹnu ẹ ṣe pẹ́sẹpẹ́sẹ. Ẹnu ẹ yẹn ó ṣe pẹ́sẹpẹ́sẹ. Ó gbọ́dọ̀ túbá o. Ó ti túbọ̀ ti bẹ̀bẹ̀. He has begged. Láràárọ̀ lọ́ọ́ máa gbọ́ ọ̀rọ̀ mi. Àṣírí yẹn ọ̀kọ̀ọ̀kan ni màá máa tú jáde. Kò sáṣìírí ń bẹ ó ti jẹ́wọ́. Àná lè ní ó ti jẹ́wọ́ ó lè ní 410. Mo dẹ̀ ń wá nọ́mbà ẹ̀ mo fẹ́ kí wọ́n sẹ́ndì nọ́mbà ẹ̀ sí. Bàbá ṣe bẹ́ẹ̀ náà tí mẹ́sẹ̀jì ẹ̀ tún sọ pé tún gba náà tún wá nọ́mbà ẹ̀. Èèyàn pé nọ́mbà jáde lórí iṣu ẹ̀ tó ṣe é lọ mú nọ́mbà ẹ̀ kẹ́ ẹ pè é. Kémi rẹ ká sọ̀rọ̀ kọ́ lè rí káwọn yẹn kí n máa fún ẹ ní nọ́mbà. Pé ẹni gbowó lọ́wọ́ yín nìyí o.
tó bá tó bẹ́ẹ̀ mi Elijah Adéyẹmọ ni mò ń sọ̀rọ̀ ìwọ tó ṣe yànkànyànkàn tó sọ̀rọ̀ sí ọba bàbá rẹ ló fẹ́ ọba jẹ ni àbí yàláyà rẹ ló fọba jẹ kò yé wa ṣọ́ra o kó ṣọ́ra ẹ gan o kó ṣọ́ra ẹ ọba ìṣẹ́gbẹ́ rẹ o bẹ́ẹ̀ni ọba ìṣẹ́gbẹ́ rẹ kò sí tó wò lè gbẹ́kẹ̀lé láyé òṣògì yẹn jù ẹ lọ bẹ́ẹ̀ni èmi ò bọ ọjà ni màá bọ́ sọ́lẹ̀ bọ ọjà wọ́n bí àwa sínú ẹ̀ ni àwo òdélé ayé ká ṣe wọ́n bí wa sínú ẹ̀ ni sọ́rẹ́ o pásítọ̀ Bánkọ́lé Thomas mò ń retí èsì rẹ o pásítọ̀ kọ́ fún mi lésì kíákíá ẹ ṣe odò àgbèwà kò ní gbọ́dàlẹ̀. ìgbà tó bá ń sọ pé òun fẹ́ lọ máa bẹ́ orí ọba ṣe rí 5 days àbí 6 days ago sí fídíò pásítọ̀ Bánkọ́lé tó bọ́ta tó mú kọ gbàtẹ́mi kan fi èmi kàn rẹ́ ń pe ẹni kan ṣẹ̀fẹ̀ ní jàre ó ń ṣeré níjọ honestly to God Almighty and I never take it serious to my mind I'm just like he just playing ó ń ṣẹ̀fẹ̀ ni òun náà ṣe rí eyín pé kàn ṣẹ̀fẹ̀ ni until when people started talking about it pé kílẹ̀ ń gbé tẹ̀ ń gbin lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ ó ń ṣẹ̀fẹ̀ ni nàṣẹ́ yìí bìlí gbogbo nǹkan tó ń sọ ni ó ń ṣẹ̀fẹ̀ ni kílẹ̀ tẹ́ wá ń take it so serious bẹ́ẹ̀ yẹn tó bọ́ta tó kàn ń ṣẹ̀fẹ̀. ọmọ Yorùbá gidi Yorùbá ni mí Yorùbá ni ìran mi orúkọ mi ni Agbọ́mọlá Ajírọ̀ Tútù. okay now. mo kí gbogbo ẹ bá mi ju ọ́díò tí mo ń ṣe yìí kó lọ kan pásítọ̀ Bánkọ́lé. ṣé ẹ mọ nọ́mbà ẹ ni. tí wọ́n ṣe fídíò wa lọ pa àwọn fẹ́ gé orí Aláàfin. kò lè gorí Aláàfin ó ń bẹ ni. kó fídíò yìí lọ kọ wọn ní ara. mo nígbàgbọ́ mọ̀ pé ẹ kí rí mi kí n wá sàn life anyhow tí ò bá nídìí. bàbá wa Bánkọ́lé pásítọ̀ Bánkọ́lé bó dẹ̀ jẹ́ wòlíì Bánkọ́lé ni. kò wòlíì kankan. ẹ má fi orúkọ Chief Adéyẹmọ Sunday Ìgbòho fi pa owó wọlé. ṣó dárúkọ Sunday Ìgbòho ni. ìdíròkò bọ́dà tí ẹ pariwo pé ẹ wá sí ní ìdíròkò tọ̀dọ̀ tèmi bí báyìí tẹ́yìn pariwo pé ẹ wá sí. ẹ ṣe bí ẹni pé ẹ ṣí bọ́dà ń jọ yẹn o Sunday Adéyẹmọ dé Ìkòkò ló wá sí bọ́dà là ń gbọ́. Sunday Ìgbòho kọ́ ló wá sí bọ́dà tó ń sọ pé òun Ajírọ̀ Tútù. This is the reason why I even want to do this podcast. Sunday Igboho is not the one that opened border nítorí Ọlọ́run ẹ má pariwo ẹ má parọ́ mọ́ ọmọ lọ́mọ. Sunday Igboho is not the one that opened the border. He is not the one that opened border. Sunday kọ́ ló lọ sí border o. Òun kọ́ ló lọ sí border o. Ẹ má parọ́ mọ́ o. Mẹ́ni tó ṣí bọ́dà òun ti gbà tí pásítọ̀ Bánkọ́lé Ọ̀rànmíyàn bọ́ta pé òun lòun lọ ṣí. Sunday Igboho ò ní kankan ṣe pẹ̀lú bọ́dà tí wọ́n lọ ṣí. Àbẹ́ bá ń bẹ̀ àbẹ́ rí ń bẹ̀. Tó bá jẹ́ pé òun ni ẹgbẹ́ fídíò ẹ̀ ẹgbẹ́ evidence jáde náà. Ẹ má parọ́ mọ́ Sunday Igboho òun kọ́ ló ṣí bọ́dà. Ó wà lára àwọn ẹ̀sùn tí àwọn ikọ̀ DSS kọ sílẹ̀ fún. Òun kọ́ ló ṣí bọ́dà. It's a lie. gbogbo àwọn Benin Republic gbọ́ pé on ní ìgbà tí lọ́ọ̀yà Sunday Igboho ti defend ẹ̀ ní court pé òun kọ́ ló ṣí border that he has no connection with those boys that went to open border that day. Look at what these people are now coming out to be saying pé Sunday ló lọ ṣí border. Imagine irú implication wo ni gbogbo eléyìí. Wọ́n wá bí wọ́n ṣe fẹ́ yọ olóyè kúrò níbi tó wà yẹn. Àwọn ẹ̀sùn irọ́ tí wọ́n pamọ́ tí wọ́n mọ bí wọ́n ti fẹ́ defend ẹ̀ tí wọ́n ti ń defend ẹ̀ níwájú adájọ́ ẹ̀yìn tí wọ́n bọ́ta tí bẹ̀rẹ̀ sí sọ pé òun ló lọ sí bọ́dà òun ló kó ní the same border tí pásítọ̀ Bánkọ́lé bọ́ta tó ní àwọn gbé bọ́ǹbù àwọn tún kó kinní kan àwọn kó gbogbo ó ṣó gbogbo ẹ̀ o àwọn ṣe gbá àwọn ṣàgbọ̀n ṣé èyí ò tún ní sí nínú ẹ̀sùn tó máa fi kàn mọ́ Sunday báyìí nígbà tẹ́yìn bá bọ́ta pẹ̀lú àwọn voice òṣì tẹ́yìn ṣe káàkiri. wà á dẹ̀ fi ìwádìí wọn pé àwọn ọmọ onítòkùnbọ̀ ní àlàyé pàṣẹ fún pé báyìí ni bọ́dà ìdíròkò tẹ́yìn lẹ́yìn ṣí ẹ̀yin kọ́ lẹ ṣí bọ́dà tábà tún wá lọ tábà bọ̀ ṣí Sunday Igboho ló ṣí bọ́dà. òun kọ́ ló ṣí bọ́dà ẹ má parọ́ mọ́. kí n dẹ̀ tó jáde kí tó fún yín lésì. ó wà lọ́ra ẹ̀sùn tí àwọn Benin Republic tó ké palẹ̀ fún o wọ́n náà ló káwọn boys wà tí wọ́n fẹ́ wá bọ́ǹbù kínní o tí wọ́n fẹ́ wá ṣe kínní o ó wà lára àwọn ẹ̀sùn o ó wà ń bẹ́ o ṣé máa rí nǹkan tí pásítọ̀ Bánkọ́lé àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tó ń gbá físà tẹ́ ẹ máa rí nǹkan tó fẹ́ dálẹ̀ báyìí. Ẹ máa rí bí wọ́n ṣe òkè ilé bọ́ta ní so implicate bàbá Bánjí ojú bọ́ta ní so tún bẹ̀rẹ̀ sí ní implicate Sunday Igboho ẹjọ́ kí ló tún kan Sunday Igboho pẹ̀lú gbogbo làkàtí ẹ̀ tó wà nílẹ̀
nídìí èmi tí mo lè ń sọ̀rọ̀ orúkọ mi ní Agbọ́mọlá Àjírọ̀ Tútù ẹ tún ṣèwádìí ni wọ́n á sọ fún yín pé ẹranko wà ń bùbá o. ẹlẹ́ẹ̀kejì gbogbo nǹkan tí fídíò tẹ́ ń post bí tẹ́ ti ń post fídíò ẹ̀yìn àti mò ń bọ̀ live ẹ máa rí mi ní live o mò ń bọ̀ live fídíò fún ẹ máa fẹ́ di ara yín síta kiri Yorùbá Nation máa ṣe show complete oṣù kan tẹ́ bá ṣì ń jáde bá máa jáde pẹ̀lú yín. tẹ́ ẹ pé ẹ mọ bó ṣe ń ṣe yín. tí ẹ ṣì ń gbé fídíò olóyè Chief Sunday Adéyẹmọ pẹ̀lú yín papọ̀ tẹ́ fi ń ṣe program yẹn mi ò fẹ́ rí mọ́ báwo ni tiẹ̀ ṣe jẹ́ mi ò fẹ́ rí mọ́ ẹ má fi ọmọ Adéyẹmọ pawó ẹ má sọ di báńkì ẹ má sọ di ṣẹ́ẹ̀kì tó ń pọwó àti pé àwọn fídíò tẹ́yẹ tún ṣe yẹn sìn fídíò tẹ́ ṣe wá lọ tẹ́ ń pariwo pé ẹ fẹ́ gé láti fẹ́ górí gbá ẹ fẹ́ górí àwo yẹn ẹ ti fi ń ba iṣẹ́ táwa ṣe bíbá yìí jẹ́ o ẹ ti fi ń kó bá wàhálà bíbá yìí o ẹ tún fi ń dàkọ̀ míì sí olóyè lọ́rùn bíbá yìí ni o. kò ní kankan ṣe pẹ̀lú olóyè kò ẹ́bà sọ wípé olóyè ni ló rọ̀ òun kóun lọ gé orí Aláàfin ṣe bọ́ bá àlú ẹ̀ láláàfin kí ló kan Sunday pẹ̀lú orí Aláàfin tó ń fẹ́ lọ gé. Pastor Bankole said he is from Ọ̀yọ́ Aláàfin is his king. Òun dẹ̀ ló náà fẹ́ lọ gé orí ọba ìlú òun kí ló kan Sunday pẹ̀lú yẹn ṣó ní Sunday ló rán òun ni. Abẹ́ ẹ̀ wo fídíò ẹ̀ ni kò dárúkọ Sunday nínú fídíò ẹ̀ mẹ́yìn. Kò dárúkọ Sunday nínú fídíò ẹ̀. Orúkọ Banji Akíntóyè òun ló ń dá. Kò dárúkọ Sunday Igboho ẹ má tiẹ̀ don't bring Sunday Igboho name into it. Pastor Felix Bankole is a man on his own. Whatever he's doing it out of his own intuition. It has no influence of Sunday Igboho. Sunday Igboho is not the one that told him to go and be máa bẹ́ orí àwọn èèyàn kiri. He is never the one that said he should go and be putting bomb abi. He is not the one that said that he should create WhatsApp group and pack you people there and that he's fighting for Yoruba Nation. At the same time, he's advertising visa for you people and you people are paying him millions of naira. It has nothing to do with Sunday Igboho. Do not bring Sunday Igboho into it because even the culprit himself never mentions Sunday Igboho in everything that he has been saying. Kò mí sí wọn lọ́rùn ní Kútọ́nù tó wà ń bíbá yìí nù ẹ dẹ̀ mọ̀ pé èmi tí mo ń sọ̀rọ̀ Agbọ́mọlá Àjírọ̀ Tútù ó ní bí mo ṣe jẹ́ mi dẹ̀ fẹ́ fẹ́ ni jam toy ẹ bá mi pín ọdún yìí kó jáde sí gbogbo àgbáyé pé ọ̀hún gbọ́dọ̀ wá sórí prógámù kan àbí kó ṣe ṣó kọ́kọ́ tún gbé fídíò olóyè Sunday Igboho sí ẹgbẹ́ra wọn àbí kó tún máa pariwo. ẹ̀yin lẹ́ni Facebook ni. ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ jẹ́ kó kàn wọ́n lára kí gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́. so ó ń ka yín lára pé ṣé ráwọn people ó ń ká wọn lára pé Pastor Bankole pé orí wọn ní mugun ó dẹ̀ gba orí wọn ṣòye nǹkan tó ń dùn wọn lára nìyẹn. Okay, so I believe pé hero yín. So people actually believe Pastor Bankole is a hero. Yorùbá this pẹ̀lú bí Yorùbá ṣe lajú, pẹ̀lú bá ṣe kàwé. Are we this so gullible like this? Because even àwọn Hausa gan ta ní pé wọ́n dìdìrìn mi ò fẹ́ rò pé wọ́n dìdìrìn bá wa ṣe dìdìrìn báyìí o. Are we that helpless that any dick and arrow will just come and say is kini kan they will just lie for me low? It's not that bad for us that we can't reason with our head again now. Abba, is it as worse as that? In this age and time? lọ́rọ̀ yìí ní kẹ́ máa wá ṣe ṣó gbogbo yìí tẹ́ kó tẹ́ sọ ẹ̀ wádìí fi mọ̀ pé irọ́ ni gbogbo ẹ̀ má gbé fọ́tò olóyè kan sẹ́gbẹ́ kọ̀kẹ́ bọ́ sórí social media kọ̀kẹ́ máa pariwo kẹ́ máa jam tọ́ ẹ̀ ń fúnyànjọ́ méje ẹ fẹ́ lọ gorí ẹ̀ ń fúnyànjọ́. Sunday ti sọ̀rọ̀ ó ní wípé òun ò mọ Pastor Banji òun náà òun ò bá Pastor Felix ṣe business kankan dòwò pọ̀ ó náà òun mọ̀ ju wípé òun jà fún Yorùbá Nation òun náà support Yorùbá Nation nǹkan tó jù bẹ́ẹ̀ yẹn lọ kò sí business transaction láàrin àwọn méjèèjì ẹ má mọ orúkọ Sunday Igboho sínú ọ̀rọ̀. Ṣé olóyè Sunday Igboho dá ijó kan kó má lọ rí àgbà tó lómi inú ló máa ń pariwo mo wá wọ̀n nù yín mo dẹ̀ sọ fún yín ẹ stop ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ ń bú Aláàfin ẹ ń bú kinní kan ẹ ń bú kinní kan yẹn gbogbo yẹn mi ò wá fún yẹn o tèmi ni wípé ẹ má bá ṣe táwa ń ṣe lórí olóyè jẹ́ ń bí yìí torí fídíò tẹ̀ ṣe yẹn ó ti ń kó bá báyìí. kò sí kankan tó kan Sunday Igboho nínú fídíò tí Pastor Bankole ṣe kò mention Sunday orúkọ Sunday ń bẹ orúkọ Banji Akíntóyè ló ń pariwo kò mention Sunday rárá. In fact gbogbo rally tó náà wọ́n ń lọ I mean ṣé kí n ṣe analysis video ẹ̀yẹn ni mi ò fẹ́ gbé video ẹ̀ because you know it's everywhere already I believe it's everywhere you know already. He never mentioned Sunday's name. He was categorically
single-handedly claiming everything. He never said this. No, the only person that he was trying to lift higher is Baba Banji Akintoye. And that was because of the rapport between him, Baba Banji, and the Ìlànà Ọmọ Oòduà. Not Sunday Igboho. Do not bring Sunday Igboho. Tó bá ti gbá yín, tó bá ń kan yín lára, ẹ lọ face ẹ. Ẹ má máa lo pattern pé ẹ fẹ́ borúkọ Sunday Igboho jẹ́. Mi ò tẹ̀ play kiri náà mo jàre tó don't piss me off. Ó fẹ́ borúkọ Sunday Igboho jẹ́. Iṣẹ́ tẹ̀ ń ṣe fún Sunday ó fẹ́ bàjẹ́. Video ẹ fẹ́. Kò sí kankan tó fẹ́ ba iṣẹ́ ìjẹ́. Kò dárúkọ Sunday, kò ní Sunday ló rán òun níṣẹ́. Ṣé tí everybody máa sọ pé àmọ̀ pé àwọn tó agitate pọ̀ ni? Does that mean pé gbogbo àwọn tó agitate Sunday ni wọ́n ṣiṣẹ́ fún? They are not working for Sunday Igboho. They are all men and women on their own. They are not working under Sunday Igboho. Pastor Bankole is not an employee of Sunday Igboho. He's not an employee of Sunday Igboho. And in his video, he never said that Sunday Igboho sent him whatever he's doing or whatever he's saying. So do not bring Sunday Igboho's name into it at all. If you want to tackle Bankole, tackle him. Ó gbà yín ní tòótọ́, ó gbà yín. Ẹ tackle ẹ̀ kó gbà yín. Tó bá ṣe wípé bóyá ẹ̀yin gan bóyá ojú ò tì yín gan ni. Èèyàn ń polówó, èèyàn ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ gba Yorùbá nation. Kí wá ní conversation yín wá dórí pé kẹ́ wá lọ ṣe visa, kẹ́ wá lọ sanwó visa fún. Òun jẹ́ embassy. Òun mọ̀nà bí tán ti ń gba visa lòun ò gbà. Ó ní òun mọ senator. Kí lórúkọ senator ẹ̀ ní kí lórúkọ senator? Senator ló wá introduce ẹni tó ń ṣe visa fún lòun ò wá ṣe. Which senator? So Pastor Bankole gan òun gan bá àwọn olóṣèlú gan wọ́n jọ ń jẹun nínú àwo kan náà nígbà tó wá ti mọ senator kiri. Is it even making any sense to anybody? You are talking about Yorùbá nation at the same time is advertising visa for you. An agitator for that matter. Not a blogger, an agitator for that matter. Ó ń polówó visa fún yín. Lẹ́ni tó ń sọ fún yín pé òun fẹ́ gbalẹ̀ Yorùbá fún yín. Ó dẹ̀ ti sọ wípé kẹ́ kówó wá kẹ́ wá lọ ṣe visa kẹ́ máa lọ UK. Èyí tẹ́ ní passport kẹ́ ní ṣọlá Amẹ́ríkà. Ẹ pẹ̀lẹ́ o gbogbo ẹ̀yin tó gbà o. Gbogbo evidences náà láti rí. Èyí tẹ́ ẹ pè mí. But nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ẹni tẹ́ni ó gbà yín kò deny pé òun ò gbà yín, ó náà ń gbà yín tòótọ́. Ó sọ. Ó náà ń gbà yín ní tòótọ́. Ó ti sọ pé òun gbà yín tòótọ́. Next time níwọ̀n ní kó yín sínú group tó jẹ́ pé nǹkan tẹ́ ẹ bá lọ ló yẹ kẹ́ ẹ fèsì. Ní dé group ní Yorùbá nation lè ẹ bá débẹ̀. Yorùbá nation yẹn òun ló yẹ kẹ́ ẹ gbájúmọ́, kò yẹ kẹ́ ẹ máa gbájúmọ́. Conversation lórí ọ̀rọ̀ visa ló dé kò yé mi. Nínú group yín tẹ́ ti ń bára yín máa rojọ́ yẹn kí ni conversation Yorùbá nation kí ló ní ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ visa or no visa? Is Bankole a travel agent? Is Bankole a travel agent or a travel consultant? Is that his job? Is he working in the embassy? How can an agitator be advertising that you should give him, and you paid money to him for that matter? Not that he introduced an agent to you. Is another thing to back pepe arewa so ni agent to le ṣe bayan ṣe visa. Kini okay, meet kini kan. Ọ̀tọ̀ nìyẹn. But account ẹ lẹ ń sanwó sí gbogbo evidence la rí. Account ẹ lẹ ń sanwó sí. Ìwọ tó ti ẹ ní passport, èkó tẹ pé òun ò ní passport, ó ní kó máa worry kó máa gbóhùn, ó máa bọ́ máa ṣe bóhùn ṣe dé America. Ó ti lọ sórí òkè màmá kan, ó ti lọ gbá màmá yẹn. Ó lọ sórí òkè màmá, ó lọ gbá màmá. Màmá ní 10 million, ó ní 5 million kíní kan lòún gbà lọ́wọ́ màmá pé kò tó 10 million. Màmá ní 10 million ni. Later wá ní àti 10 million àti òun máa ṣàsan kí màmá ní sòrò máa san fún màmá. Kíní kan. Ẹjọ́ ṣé tí kò bá tó? Ẹjọ́ ṣé báwo ni 5 million ṣe jọ 10 million? Màmá ní 10 million, ìwọ ní 5 million ní pé owó yẹn ò tó 10 million. Later ó ní àti 10 million àti òun máa san. Ṣó possible kò jẹ́ 5 million ni ó dẹ̀ máa sọ wípé tó bá jẹ́ 10 million náà ó máa san. Ṣọ́lá nìyẹn ni. Odórí òkè, òun ò fẹ́ lọ gbàdúrà, òun wá orí òkè káàkiri. Wà wá débẹ̀ wà wá máa ṣe fídíò ńbẹ̀. Wọ́n wá rí pé orí òkè ló wà. Wà wá máa gbá wọn. Ó wá lọ gbá màmá ní owó, ń gbé kí màmá ní ìṣó. Ó wá fún màmá yẹn ní psychological trauma. Ó mọ̀ pé fake ni, ó wá gbé fake visa, ó wá gbé fake ticket lé wọn lọ́wọ́. Àwọn iṣẹ́ mọ̀ kẹ́ ti fọkàn sí pé ẹ̀ ń travel, kẹ́ ti di ẹrù, kẹ́ ti dágbére, kẹ́ ti ṣe gbogbo ẹ̀, kẹ́ wá di airport kan wá ní fake nìkan tẹ́ àti ticket o àti visa pé fake ni.
Why will Pastor Bankole be that wicked? Ó gbá èèyàn. It is as bad as pé o mọ̀ pé ó ń gbá ẹni pé fake ni. Ó tún wá jẹ́ kẹ́ni yẹn wá fi ó wá gbà to the extent pé ẹni yẹn tún wá dé airport. Ó ti ta because bí pé òun padà wá mọ́. Ó ti ta gbogbo nǹkan tó fẹ́ tà. Ó ti dágbére fún ẹbí, ó ti dágbére fáró, ó ti ṣe gbogbo ẹ̀. Which you know. Ó wá ẹni yẹn wá dé airport, ó wá ṣe find out pé fake ni. How cruel and wicked can one be? Ẹ wá ní pastor kan. Wòlíì Arẹwà ló ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, èmi kan ti di wòlíì. Kẹ́ máa fi wòlíì síwájú orúkọ mi o. Bẹ́ẹ̀ lẹ ti gbọ́ yẹn. Ìgbà tó yẹ pé tán bá ti pera wọn ní wòlíì àbí pastor, ẹ ti máa bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n. Bá kẹ́mi náà lọ máa ṣe podcast kí wórí òkè kọ̀kẹ́ máa lọ ṣe podcast lórí òkè. Tó yẹ pé nǹkan tó máa ń jẹ yín nìyẹn. Èèyàn lọ sórí òkè. Báwo lẹ ṣe wá close mọ́ra yín tó wá ń polówó visa òun mọ senator? A máa fọ́ tó bá ń sọ̀rọ̀ tẹ́ bá gbọ́ àwọn voice ẹ̀ yẹn. Ó máa senator kìnìkan òun máa senator kan òun ṣe gbá òun àtàwọn gómìnà àwọn jẹun ní yìnyín èmi kàn pé bòbó ẹnu ẹ̀kọ́ ṣé ẹni tó bá gbọ́rọ̀ ọmọ kékeré kan bá gbọ́ nǹkan kan pé ilé kan fọ́ ni jàre. So people actually now believe all those. Wòlíì Arẹwà ló ń bọ́ lọ́wọ́ o. See you in the next one.